not with their name. Techno Galaxy. I can see Oluremi Oluyemisi, Michael Oluwatosin. Welcome. Honorable, good afternoon. Good afternoon, sir. It's a pleasure to be part of this interactive session with the constituency. Thank you, sir. Thank you, sir. We hope to have your feedback and your stewardship in the last 1 year. Yeah. Also, please accept my congratulations for your 1 year in the office. Thank you, sir. We'll soon start. Please bear with us. We are just trying to allow people to come online so that we don't move and at the end they will have to come back again. Yeah. Please, I'll have to mute all. We now have about 14 participants. I just want us to have a good number before we start. Please bear with us. OSB, okay, Samson, welcome online. Victoria Tony Adepiton, I can see you online. Welcome. Tola Fadari, you're highly welcome. You're having more people coming online now. If we're able to wait for like the next 3-4 minutes, we just wait for others to join, then we start. Within 3-4 minutes, we'll start. We're having more people coming on now. Thank you all for joining us. Thank you all. Please, I'll have to mute everybody. I have to mute everybody so that the background noise will not be disturbing us. When it's question and answer session, we can unmute. Okay. Mr. Tola Fadari, you are raising up your hand. Is there any suggestion you want to give us? If there is anything, we can quickly put it in a chat so that we can be able to see it very fast. Yeah, we're having more people joining now. So
Thank you all for coming on board. We have about 25 people, 26 people in the meeting now. In the next 2-3 minutes, we'll start. I'm just waiting for other people to come online. So, Adekoya Shegun, welcome. Akoni Oladimeji, you are highly welcome. Baoba Kutaiwo, Christopher, I appreciate your presence. Mao, Mike Adek, you are highly welcome. We are still expecting enough for work on Kolawole Shola. Welcome on board. I think some other people join with the name of their phone. When it's exactly 4:10, we'll start the program. When it's exactly 4:10, we'll start the program. We are just trying to wait for more people to join. Thank you. We have just 1 more minute to start, so others can be joining as we proceed, so that we don't waste our time. Hello. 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 You are welcome on board in Kadiwale. Just trying to make sure that we have a lot of people on board. Just some seconds to go. We can start. Okay. Admin of INEF. Hello. Admin of Hello. INEF. Can you hear Hello. me? Yeah, we are here. Hello. Yeah, we are here. Hi, Honorable Sir. Yeah, I can hear you. Hello. Honorable, good afternoon, sir. Good afternoon, afternoon, Honorable. Oscar. Yes, My sir. brother, you'll be giving us the opening prayer as we start. So I will call on you when it's time for the opening prayer. You are welcome, sir. Okay, sir. Okay, sir. And this jazz piece is captioned Silver Sword. Yeah, we can start. We can start now. I would just want us to look at the agenda so that we'll be able to know what the agenda looks like. This is the agenda for us. Okay, sir. The first on the agenda is an opening prayer. Then I will try as much as possible not to speak much of English here. In fact, I would advise you allow the meeting to go in our Yoruba dialect. That's a good one. Then I'll have to change to Yoruba. Ẹ káàbọ̀ sí àpérò yìí o. Ọlọ́run á bá wa tún Ìjẹ̀bú náà ti ṣe o. Àmín o. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tá a máa ṣe lénìí, bó ṣe máa lọ náà ni mo ti fi sí orí gbàgede fún wa. A máa kọ́kọ́ ṣe àdúrà ìbẹ̀rẹ̀. Láti àdúrà ìbẹ̀rẹ̀,
gbogbo nǹkan tí a ti ṣe láàrin ọdún kan sẹ́yìn màá sọ then màá lè bá àwọn èèyàn wa màá dẹ̀ lè gba ìbéèrè lọ́wọ́ àwọn èèyàn wa àti ìgbìyànjú tí a ti ṣe tó bá fẹ́ ká tó ṣe sí àgbọ́ lẹ́nu àwọn èèyàn wa bí mo ṣe rí nìyẹn. Màá fẹ́ kí ẹ jẹ́ kí a mú ti gbogbo kámẹ́rà wa ẹ jọ̀ọ́ ká mú ti ọ̀rọ̀ wa so that kò ní máa affect àwọn èèyàn ẹ jọ̀ọ́ ń tọrọ Ọlọ́run ká lè gbọ́ gbogbo nǹkan tá a bá ń sọ dáadáa. Ẹni tí ó bá fẹ́ sọ̀rọ̀ ni kó unmute ẹ jọ̀ọ́ ń tọrọ Ọlọ́run so that ọ̀rọ̀ tó bá ń sọ lẹ́yìn kò ní máa dí wa lọ́wọ́. Àti ní àwọn èèyàn tó pọ̀ tí wọ́n ti wà ń bí a máa ṣe àfihàn àwọn èèyàn wa bí ìpàdé bá ṣe ń lọ. Oscar, hello Oscar, if you are hearing me, please let's have the opening prayer so that we can start. Okay, ẹ ṣé púpọ̀ Honorable Abayomi Fasua. Ẹ jẹ́ ká gbàdúrà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àsìkò tó fún wa láti péjọ láti jíròrò àti fún Honorable wa láti fún wa ní àwọn ibi tó bá ṣe dé. Àpérò tá a fẹ́ ṣe lénìí k'Ọlọ́run kó gbà fún wa. Gbogbo nǹkan tá a bá sọ lénìí k'Ọlọ́run kó gbà fún wa. Gbogbo ìgbìyànjú wa ìlàkàkà wa fún ìjọba ìbílẹ̀ wa Ìjẹ̀bú North East k'Ọlọ́run kó gbà fún wa. Gbogbo ohun tá a bá ṣe lénìí àfọlúwa síwájú àfọlúwa kẹ́yìn àfọlọ́run ọba síwájú dídúrà máa sọ lónìí àfọlódùmarè àfọkẹ́yìn dídúrà máa sọ lónìí ká sọ̀rọ̀ ara ẹni ká gbọ́ àgbọ́yé aṣojú ẹnikẹ́dẹ̀ẹ́rẹ́ Ọlọ́run kó bẹ́ ní dúró tí kò ràn lọ́wọ́ o. Ọ̀fẹ́ fún ẹni ní èsì àbọ̀ ọdún kan rọ̀ ṣe lórí àléfà bí kúdẹ̀kúdẹ̀ bá kù Ọlọ́run kó bẹ́ ní tó dédé náà kó gun régé kó ràn lọ́wọ́ o torí òun rà fi rí bẹ́ẹ̀ kó la aṣojú ẹni Ọlọ́run àdúró tí wọ́n o. Àlè ṣe àṣeyọrí o dédé àwarọ̀kẹ́ la aṣojú kẹ̀ èrè ìjọba tiwantiwa àríre rẹ o a máa ṣàṣedànù o Jésù Kristi Olúwa ẹni àṣẹ o. Ẹ ṣeun ọ̀rẹ́ mi Oscar Ọlọ́run àtúbọ̀ bá ẹni tó mo fẹ́ kí gbogbo wa jọ máa sọ Ìjẹ̀bú máa dé máa sọ Yorùbá náà òyìnbó rákàn níjẹ púpọ̀ náà bí bó ṣe máa lọ òun láti kọ sókè yìí lẹ́yìn tí bá sọ̀rọ̀ tán àfúnwa ní ààyè láti sọ ìbéèrè èmi náà dẹ̀ dáhùn àwọn èyí tí bá lè dáhùn gẹ́gẹ́ bó ṣe lọ láàrin oṣù kẹfà ọdún tó kọjá àti oṣù kẹfà yìí òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí àwọn nǹkan tí mo dẹ̀ máa sọ̀rọ̀ lórí kékeré lórí bí iṣu ṣe bẹ́ bí iṣu ṣe kú tí ọ̀sẹ̀ ṣe bẹ́ màá sọ̀rọ̀ lórí yẹn then màá dẹ̀ sọ̀rọ̀ lórí iṣẹ́ tẹ́ rán mi wá ṣe ń bí kí ni àṣeyọrí tí mo ti ṣe ń bẹ̀ then àwọn èyí tó jẹ́ pé kò yẹ kéèyàn má tún tọwọ́ bọ̀ náà tí mo ṣe ń bẹ̀ then kí ni èròǹgbà fún ọdún kejì màá sọ̀rọ̀ lórí ẹ̀. So ní March 9 oṣù kẹta ọjọ́ kẹsàn-án oṣù kẹta ọdún tó kọjá òun lẹ yàn mí gẹ́gẹ́ bí ẹni tó máa wá ṣojú yín ní ilé ìgbìmọ̀ aṣòfin ti Ogun State níbí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa lọ́balọ́ba níjòyè ọmọdé àgbà tí wọ́n túyàyà tí wọ́n dìbò yìí fún mi mo dúpẹ́ gan. Ìgbà tó máa di oṣù kẹfà ọjọ́ kẹwàá oṣù kẹfà ọdún tó kọjá òun gangan ni wọ́n búra fún wa tá a di ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní pọ́nbélé. Láti ìgbà yẹn mo dẹ̀ ti ń ṣojú yín gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe darí. Láàárín ọdún kan yẹn náà a rí wípé gẹ́gẹ́ bí gbogbo a ṣe mọ̀ kò ń ṣe ẹjọ́ ẹnìkankan ṣùgbọ́n bọ́lọ́run ṣe fẹ́
oṣù mẹ́jọ ni àrífi ṣe akitiyan tí a lè sọ pé kò sí nǹkankan tí ó dúró láàrin ẹ̀. Torí ẹ̀ nígbà tí mo débí wọ́n fi mí ṣe alága lórí kọmitì tó máa rí sí ọ̀rọ̀ iṣẹ́. Mo dẹ̀ jẹ́ igbákejì alága lórí kọmitì tó máa ṣiṣẹ́ lórí ìgbòkègbodò ọkọ̀. Mo dẹ̀ jẹ́ ọmọ ẹgbẹ́ ọmọ mẹ́mbà nínú 3 of the other committees. Ṣùgbọ́n láàárín ọdún kan yìí mo rí wípé a ti rìn díẹ̀ nínú àwọn ìgbìyànjú tó yẹ kí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ṣe tó jẹ́ ọ̀nà mẹ́rin. Mo rí wípé ọ̀nà mẹ́rin ni majorly nǹkan tó ẹran mi wá ṣe ń bí láti wá ṣe òfin which is legislation tí ó máa di ará ìlú lọ́rùn, kí a pín owó bó ṣe tọ́ àti bó ṣe yẹ sí àwọn ministries àti MDAs, then ká dẹ̀ ṣe make sure ká rí pé a mójútó bí wọ́n ṣe ná àwọn owó yìí. Èyí tí ó jẹ́ ìgbẹ̀yìn ni mo pè ní quasi judicial which is èyí tó máa jẹ́ kí ó jẹ́ pé instead táwọn èèyàn wa máa fi máa lọ sí kóòtù lẹ́ni kóòtù lọ́la kí wọ́n lè bá wa sọ pé nǹkan báyìí ni ó ń ṣẹlẹ̀, ká pè wọ́n jókòó ká dẹ̀ bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀. So ẹ má bínú wípé àwọn kinní tí mò ń lò yìí, slide tí mò ń lò yìí òyìnbó ni mo yìí fi kọ́. So ṣùgbọ́n ẹni bá sọ òyìnbó ńlànà ni ẹ̀rọ náà máa fi túmọ̀ rẹ̀ o. Bí background kinní yìí ṣe lọ gangan òun ni mo ti sọ yẹn. Lórí ọ̀rọ̀ tí òfin lákọ̀ọ́kọ́ náà, I sponsored an amendment bill into law ní 2019 August. Òfin yìí amendment yìí ni ó jẹ́ kí Ogun State Public Works Agency kó di nǹkan tí wọ́n dá sílẹ̀ tí wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́ káàkiri ní Ogun State. Ní àbádòfin tó kù 20 ní gbogbo àbádòfin tí a ti ṣe láàrin ọdún yẹn gẹ́gẹ́ bí ilé ìgbìmọ̀ aṣòfin Ògùn tí ó wá láti ìpínlẹ̀ Ògùn. Èmi mo jẹ́ ẹni tí ó sponsor ìkànnú ẹ̀ tó dẹ̀ jẹ́ pé mo co-sponsor 8 others, and these 8 others further on security, transport, justice, investment ní àárín ọdún kan yẹn. Nítorí tá a bá ń sọ àwọn iṣẹ́ tó yẹ kọ́mọ ilé ìgbìmọ̀ aṣòfin wá ṣe, èyí tó jẹ́ gbòógì nínú ẹ̀ ni òfin ṣíṣe. Nípa resolution, we all know that the bill will be passed into law, while resolution is just like an advisory. Pé ká kàn gbà yọba ní àwọn gómìnà níyànjú wípé eléyìí ó yẹ kẹ́ ẹ ṣe o. Mo ṣe resolution kan lórí why we need to regulate the activities of Okada rider. Tá bá wo bí àwọn alálùpùpù tí wọ́n fi ń ṣiṣẹ́, bí wọ́n ṣe ń ṣe àti bí wọ́n ṣe ń dẹ́ẹ̀mí àwọn èèyàn ní ègbodò. Mo rí wípé a ní ìdàtí bájọba sọ wípé kí wọ́n regulate activities wọn gẹ́gẹ́ bí àwọn nǹkan tá a sọ ń gbà yẹn. A fẹ́ kí wọ́n kọ́ fún wọn ní aṣọ, kọ́ fún wọn ní nǹkan tá a lè tètè fi dá wọn mọ̀. Ká dẹ̀ rí wípé wọn ò gbé ju èèyàn kan lọ, èyí tó máa fi pé ní mẹ́ta gbogbo ẹ̀ ló wà nínú resolution yẹn. And there are a lot of several other resolutions that I co-sponsored. Most of the resolutions border on peace and unity across the state. So that was on legislation fully. That is what I have done for the 1 year. And
So mo lọ sórí appropriation àti oversight. Nígbà tí à ń ṣe ìjíròrò budget ti 2020, I tried as much as possible to make sure pé mo fẹ́ ṣe pé kí a máa jẹ́ kí àwọn èèyàn kó má dì wá lọ́wọ́, ká máa mute speaker àbí our microphone. So, mo kó paribiribi nínú 2020 budget láti rí i pé a jókòó láti mọ̀ òkè èlò ló yẹ ká fi lè, èlò ló yẹ ká fi lè. Èyí tó jẹ wá lógún gangan ni àwọn ọ̀nà wa ní ọ̀dọ̀ wa. Nínú 2020 budget, mo rí wípé a fi ọ̀nà wa 5 sínú budget, and àwọn ọ̀nà 5 tí a fi sí, a rí wípé wọ́n ń ṣe 2 lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n pati, a dẹ̀ fi 3 ìmíì sí. Nínú èyí tó kọjá àkọ́kọ́ náà 2 tí wọ́n ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a ní kó fi sí, nígbà yẹn ni ọ̀nà tó lọ láti Èrúwọ̀n wá sí Atan, a mọ̀ wípé gbogbo wa ni ó máa ṣe láǹfààní. Ọ̀nà ẹyọ kan tí ó rí lè lọ sí local government headquarter wa nìyẹn. Gbogbo wa náà dẹ̀ la mọ̀ bí ọ̀nà yẹn ṣe rí. So that's number 1. Number 2, make sure pé wọ́n fi Ìkàngbá Ìléṣe road. Gbogbo wa náà la mọ̀ bí nǹkan táwọn èèyàn wa ní Ìléṣe tí wọ́n ń go through nígbà yẹn. Àwọn ọ̀nà méjì yẹn ìjọba tó lọ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ìgbà tí ìjọba tẹ́lẹ̀ yìí dé, wọ́n ní kọ́kọ́ dúró lórí ẹ̀ káwọn kí wọ́n review ẹ̀. But we didn't wait for them. We try as much as possible that it's in the budget. Ìgbà tí àwọn tó lọ review ẹ̀ náà máa wá dé, wọ́n ní the government can continue. So a fi méjì yẹn sí. Àwọn ọ̀nà 3 míì tí a tún fi sí nínú ọdún yìí ni number 1, a fi Èrúwọ̀n Ògìdì Ìtamárùn Ìmọ̀mọ̀ Etí Ọ̀bùtò Ìmẹ́wùrò. That's number 1. Then number 2, we were able to put Ogbogbo to Iworo, the road that from that Ogbogbo junction to Iworo. Then Odoyanta Ìrẹ̀wọ̀n road. Ó pẹ̀lú ọ̀nà tí a fi sí nígbà yẹn. A ní gbogbo ìgbà ni mò ń rán gómìnà wa létí ọ̀nà yìí. Wọ́n ní ìdá tí tètè ṣe, ṣùgbọ́n nǹkan tó sọ fún wa ní pé ọ̀rọ̀ owó, ṣùgbọ́n ní ìsìn a rí wípé owó máa tó dé, wọ́n dẹ̀ gbọ́dọ̀ tètè bẹ̀rẹ̀. In fact, last 2 weeks mo pè ẹni tó jẹ́ commissioner wa ní commissioner for work láti béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ wọn. Wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ wípé it has been orú ọ̀nà Atan Èrúwọ̀n road àti Ìkàngbá Ìléṣe road, it has been approved, just waiting for fund disbursement. So, and I'll still continue like that. Then on oversight, I've gone through the statewide to make sure that I'm trying láti make sure pé àwọn bá ṣe ṣe budget yẹn, wọ́n ná owó yẹn gẹ́gẹ́ bí a ṣe ṣe. I'm trying láti ṣe gẹ́gẹ́ bí a ṣe ṣe. I inspect gbogbo project. Then nǹkan tá à ń try láti ṣe lórí ọ̀rọ̀ oversight nìyẹn. Then, gentlemen, it looks like we have lost. Hello, can everybody hear me? Yes. Okay. Okay. Yes, we are seeing you. Thank you. Hello, can anyone hear me? Ẹ jọ̀ọ́ mo fẹ́ try láti mute gbogbo wa so that n bá sọ̀rọ̀ tán ìgbà tá a bá dé question and answer a lè máa sọ̀rọ̀ kí gbogbo àwọn ariwo tó bá wà ní ẹ̀yìn wa kó wọ́n máa disturb presentation tá à ń dọ́gbọ́n ṣe lọ́wọ́ yìí. Ní orí ìkẹrin tó jẹ́ àti ká pẹ̀tù sáwọn èèyàn nú, I've been doing that with my committee a lot of times. Then
mo try láti mú other achievement èyí tí àwọn èèyàn máa rí wípé ókè o lẹ́yìn nǹkan tá a tẹ̀ lọ́rán ṣe kò ń ṣe pé ṣe ló jókòó sí Abẹ́òkúta. Mo sọ̀rọ̀ lórí achievement kékeré tí a bá lè ṣe nípa ọ̀rọ̀ ẹ̀kọ́. Number one, nípa pé àwọn ọmọ ń wá admission sí university. Mo mọ̀ pé níbà kékeré tí a jọ ṣe yìí, mo ti ràn bí ọmọ 50 lọ́wọ́ láti lọ sí at least we have 2 state university in the state. We have 50 we have 2 state university, the School of Nursing and College of Health Tech. Mo ti ràn ọmọ bí 50 lọ́wọ́. Then lórí sísanwó wípé àwọn ọmọ kò ń ṣe àwọn tí òbí wọn rí owó san, bóyá àwọn ọmọ tí àwọn ọmọ ò tí ì rówó san tí wọ́n ń wá owó ilé ẹ̀kọ́. A ti ṣe bí 10 nínú wọn tí a ti ràn lọ́wọ́ tá a ti sanwó iléèwé wọn. Nípa gbígba ọmọ sí iṣẹ́, ẹ mọ̀ pé kò síṣẹ́ tèmi náà fẹ́ dálẹ̀ níbí lẹ́yìn iṣẹ́ tí ìjọba bá ti fẹ́ ṣe jáde ràn àwọn ọmọ wa lọ́wọ́. Ọmọ bíi 15 tí mo ti ràn lọ́wọ́ tí lẹ́tà wọn tó ti fẹ́ rẹ́dì, gbogbo wọn náà ni wọ́n mọ àwọn ọmọ yìí across Ìjẹ̀bú North East. A ní láti wọ 3 specifically Mọ̀mọ́ Òdédéyọ tí a ṣe. A ní láti ward 2. We have from Shebora and Idoruwan. A ní láti ward 8. Láti ward 8. Ilese, we have that. We have that from Ilese. We have from ward 10. We have ward 10 in Iruwan. So ọmọ bíi 15 ni a ti ràn lọ́wọ́. Then bí àwọn ọmọ méjì kan wà láàrin local government wa tó jẹ́ pé kó ti ṣe nǹkan tó ṣe bóyá nǹkan kékeré kan lọ́kàn ṣe tí wọ́n dẹ̀ jẹ́ pé iṣẹ́ wọ́n ti yọ wọ́n níṣẹ́ bí ọdún kan sọdún méjì sẹ́yìn. Níṣe tí mo dé yìí náà, kí n tó dé ni mo ti make promise wípé tí n bá débẹ̀ o màá bá wọn rìn sí, adẹ̀rìn sí, Ọlọ́run dẹ̀ bá wa gbògo lórí wọn. Àwọn méjèèjì ti padà sẹ́nu iṣẹ́ wọn. Then lórí àwọn various government programs like Anchor Borrower, we have other youth empowerment skills. I've facilitated about 30 of our constituents into those programs tí gbogbo wọn dẹ̀ ń wà láàrin wa. Then lórí infrastructure, ìwọ̀n ikú ní ìwọ̀n ìtẹ́ ní December, nígbà tí mo ti pariwo pé ẹjọ́ ẹ tètè bá aṣọ̀nà yìí káwọn èèyàn wa lè rí bí rí, mo rí wípé kò tí sówó nígbà yẹn. So state government sọ pé kò tí sówó. Nǹkan tí mo ṣe ní ìwọ̀nba ti ara mi ní ọ̀nà àtọ̀ sí what's it called, àtọ̀ sí Èrúwọ́n níbi òkè lógún ìṣẹ́jú yẹn. Mo try láti ṣiṣẹ́ díẹ̀díẹ̀ ń bẹ, bó tilẹ̀ jẹ́ pé January ni àpapà àríṣẹ́ yẹn ṣe àṣà àtúnṣe, ṣùgbọ́n ní ìsìn tí mo tún kọjá ń bẹ̀ mo rí pé ó tún ti bàjẹ́ dáadáa. Nísìn a need àti put pressure lórí government láti ṣe. Then lórí láti Ṣìmádégún lọ sí Tíọ̀bù lọ sí ọ̀nà Lúmi lọ́hùn, mo ṣe the same thing nígbà ọdún yẹn. Eléyìí tó ṣe kejì pé a bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀nà wa pé kọ́ capture, mo ti sọ yẹn sẹ́yìn. And through our lobbying and constant engagement, we were able to get 6 schools from the state government and 1 health center tí wọ́n wá ṣe fún wa. Government, state government ló ṣe o, kò ń ṣe mi ló ṣe léyìí, but through our constant engagement and trying to push and lobby for our local government so that wọ́n nílé jẹ́ wá máa yẹ nínú nǹkan tí wọ́n ń pín. So that's on infrastructure.
I'm trying to move. So, ní ọ̀rọ̀ pé ká bára wa sọ̀rọ̀ ká mú èsì padà sílé bí mo ṣe nígbà tí mò ń campaign mo sọ wípé máa jẹ́ kí a máa ṣe town hall meeting ẹ dẹ̀ mọ̀ wípé àríṣe làríkà ìgbà tá a ṣe dé ìgbà tó bá ṣe nǹkan kan ló tó lè pè wípé ó fẹ́ bá wọn sọ̀rọ̀ mo ti ronú pé tó bá di February a máa bẹ̀rẹ̀ sí ní ṣe town hall meeting wa ṣùgbọ́n bí Ọlọ́run ṣe ń ṣe iṣẹ́ ẹ̀ ìgbà tó máa di time yẹn ọ̀rọ̀ COVID kò ṣe COVID ó bẹ̀rẹ̀ so a lè ṣe ìgbà torí ẹ̀ mo yẹ dúró ìgbà tí mo rí pé dídúró yẹn ó ti ń pẹ́ jù ìyẹn náà mo ní ká tẹ̀ kàn ṣe léyìí náà ká tẹ̀ kàn fi bẹ̀rẹ̀ so that by the time we'll be able to get some feedback from this about to get feedback by the time tí COVID bá kúrò lẹ̀ à lè pa àwọn èèyàn wa tí wọ́n ní àǹfààní láti bá wa sọ orú ọ̀rọ̀ yìí ni mo ṣe kíní ṣùgbọ́n láàárín time tí à ń sọ yìí èmi náà ò dúró wò ní December mo rìn káàkiri gbogbo wọ́ọ̀dù wa mẹ́wẹ̀ẹ̀wá ni mo rìn tí mo lọ bá àwọn èèyàn wa sọ̀rọ̀ bí ibi tá a bá ṣẹ́ dé nǹkan tá a fẹ́ ṣe mo ṣe yẹn ní December 2019 ní pé ọdún lọ sópin yẹn ní gbogbo ìgbà náà ni àwọn èèyàn lè jẹ́rìí sí pé ẹ máa rí mi nílé ẹni tó bá fẹ́ rí mi ó kò dọ́dọ́ ìdọ́yìn púpọ̀ láti sọ pé wọ́n fẹ́ rí mi bóòjú ẹ̀ẹ̀kan láàrin ọ̀sẹ̀ kan àbí ẹ̀ẹ̀kan láàrin ọ̀sẹ̀ méjì máa wà ní àdúgbò wa èmi náà dẹ̀ ń gbìyànjú èyí tí Ọlọ́run tó ṣe fún mi láti máa ran àwọn èèyàn wa lọ́wọ́ ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan especially àwọn èèyàn wa tá a rí wípé ó kù díẹ̀ káàtó fún gbogbo yẹn ni mo ń try láti ṣe fún àwọn èèyàn wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa a ti rìn jìnnà lórí scorecard presentation yìí bóyá lẹ́yìn tá a bá parí slide tí mo lò yìí àmàtà àti send ẹ̀ síta káwọn èèyàn wa náà kọ́ lè rí ẹni tó bá dẹ̀ tún ní àwọn àmọ̀ràn kankan lẹ́yìn yẹn wọ́n á bá mi sọ so ibi tá a dé ni a ti máa sọ̀rọ̀ lórí kí ni nǹkan tá a ti gbé ṣe ní ọdún kan tí a wà lórí ipò tí ẹ fi wá sí now lẹ́yìn gbogbo yẹn mo fẹ́ sọ̀rọ̀ ráńpẹ́ lórí kí ni nǹkan tí mo fẹ́ ṣe ní àárín ọdún tí a wà yìí number one lórí ẹ̀ ní wípé mo rí wípé constituency office is very key àwọn èèyàn mi wọn ní máa dúró pé ọjọ́ wo ni fàájì máa wá dé wọn á lè máa lọ síbẹ̀ gbogbo ẹjọ́ ọkàn wọn á lè máa sọ fún wa wọn á lè máa fílẹ̀ ń bẹ̀ tèmi náà bá dẹ̀ wá tèmi náà bá dé constituency office máa bá ọjọ́ tí bá máa wá àwọn èèyàn wa lè mọ̀ ṣùgbọ́n a ti ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀ mo rò pé a rí ẹ kó tẹ̀ ti parí ní time yìí ni ṣùgbọ́n before oṣù kẹfà kó tó tán àti rí constituency office yẹn wà ní Àtàn mo kí ọ̀gá mi sà Honorable Ọdẹ́nẹ́yẹ ẹ káàbọ̀ sáàrin wa ṣáìlì welcome sà mo dẹ̀ kí gbogbo àwọn èèyàn wa tí wọ́n kù then gẹ́gẹ́ bí mo sọ nígbà tí mò ń campaign náà interactive session àti town hall meetings tí mo promise ń gbà yẹn I will start it immediately tí COVID bá ti kúrò nílẹ̀ a máa pa àwọn èèyàn wa àjọ máa ṣe kínní ní àwọn project tí mo mọ̀ pọ́wọ́ tèmi létò tí mo ti design sílẹ̀ tó jẹ́ pé mo rò pé before this 1 year a ti ṣe tí a rí ṣe ìkíní nípa ètò ẹ̀kọ́ mo ní project kan tí mo mọ̀ pé gbogbo ilé ẹ̀kọ́ ta ní public primary school and public secondary school tó wà ní constituency wa project yẹn àti design yẹn àti mọ multiplication just for us to just kick start it ó máa kàn wọ́n gbogbo wọn pátápátá ló máa kàn ìyẹn is one of the projects I have designed then the second project is some project that I have identified in some selected area I will work on them during the second year then
my level of involvement in legislative business tí bá ṣe ń ṣòfin tí à ń ṣe gbogbo ẹ̀ ń bí èmi náà mo ò ní gbẹ̀yìn mo ò ní padà sẹ́yìn gbogbo àwọn èèyàn tí wọ́n bá ń wò wá lórí amóhùnmáwòrán lórí wípé mi ò gbẹ̀yìn nínú iṣẹ́ òfin ṣíṣe tí à ń ṣe. Then project wa lórí ọ̀nà wa I will improve on the lobbying to make sure that èyí tó ti approve fún wa yìí kọ́ tiẹ̀ bá wa ṣe. That one is a priority. Then àwọn èèyàn wa tí wọ́n bá ní 1 or 2 issues tí mo lè bá wọn dá sí níbí I will give it a priority. So àwọn nǹkan tí mo ṣe ní ṣókí ni mo ti sọ yẹn. Mo dẹ̀ máa fẹ́ kí àwọn èèyàn wa kọjọ pé wọ́n signify if there is any comment. I'm going to mute everybody. I'm going to mute everybody. I'm going to mute everybody, but ẹni tí ó bá ní ìbéèrè ẹ jọ̀ọ́ signify so that a lè mọ bá ṣe máa ṣe nítorí mo fẹ́ kí agbára wa lákòókò púpọ̀. Ẹ jọ̀ọ́ tí question bá wà. Question wà yìí Kádéwálé mo ní ìbéèrè. Okay. Mrs. Kádéwálé. Ẹ káàsán sá o. Okay. Ẹ lóyún Kádéwálé ń sọ̀rọ̀ ẹ káàsán sá. Okay, madam. Ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ o. Àṣẹ o. Ọmọ mo ń gbọ́ ẹ máa sọ̀rọ̀ lọ. Ọmọ dédé yọrí mi wà ṣùgbọ́n tó lẹ́yìn ti connect. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ ẹ jọ sá. Bíríìjì ìpéwù yẹn ní ìbẹ̀ kẹ́ńbẹ́ ní ṣàtúnṣe rẹ̀ ibẹ̀ yẹn bọ́ nìyàn lẹ́rù o. Ó ṣe dem ti wà lè ran ṣùgbọ́n last time wá yẹn àti fọkàn ọmọlá ṣeré ní báyìí bá ṣe ń ṣe níkà ní kékeré ó ṣe dẹ̀ lára mi. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ o kẹ́ńbẹ́ ní mọ̀wọ́ débẹ̀. Ẹ ṣeun gan. Bíríìjì pé òun ẹ tí mọ̀ fọ ìlú mi náà ni mi lè rúbọ sá lọ. Àwa náà máa bá lọ jókòó lé. Hello, honorable. Hello, my. Hello, sir. Hello, my honorable. Mo ń gbọ́ sà. Ẹ kú iṣẹ́ ìlú o. Ẹ ṣeun gan sà. Hello, sir. Ẹ kú iṣẹ́ ìlú Ọlọ́run máa fún yín ṣe o. Àmín sà. Orúkọ mi ni Yẹmí Odúkọ̀yà, Akọgun of Ìparí Kingdom. Akọgun of Ìparí. Akọgun of Ìparí ńlá Kingdom. Okay, sir. Ṣẹ́rí mo tẹ́tí dáadáa sí àwọn program tẹ̀ ṣe. Ṣẹ́rí mo fẹ́ jẹ́ kí kinní kan yé yín sá o. Ẹ má dàbí àwọn kan tó ń ṣèlérí tí wọn kì í múṣẹ, mo dẹ̀ ti ń rí pé tẹ́ ẹ bá ti ń ṣèlérí ẹ máa múṣẹ. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ put pressure on this road. Mo dẹ̀ mọ̀ pé láyé títí orúkọ yóò ní parẹ́ nínú ìtàn ládùúgbò yẹn o. Òun ni láti Ògbògbò tẹ́ ẹ dárúkọ yẹn títí lọ dé Ìpèjà. Bóyá láti Ògbògbò. Mo mọ̀ sà. Tí sí Ìpèjà. Bẹ́ẹ̀ni sà. Mi á dùn tí ẹ bá lè ṣe é. Ẹ dẹ̀ ni mọ̀ pé ní gbogbo àdúgbò yẹn kò sí nǹkan tẹ́ ẹ bá ń fẹ́ táwọn èèyàn náà ní ṣe fún yín o, your government. Please try to keep it up. Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe o. Ẹ ní ṣàṣetì o. Thank you. God bless you. Ẹ ṣeun gan sà, mo appreciate yín sà. Ògbògbò sí Ìpèjà yín náà mọ̀ pọ̀. Honorable, a ní question o. Màá take ẹ nísìnyí sà. Ẹ jẹ́ kí sáré answer ti bàbá wa Akọgun of Ìparí. Mo dúpẹ́ sà. Ṣe rí Ògbògbò sí Ìpèjà yẹn ọ̀nà tí àwa náà mọ̀ yìí pé ó rí lè jẹ́ of economic benefit tiwa ní Ìjẹ̀bú Northeast ni ẹ mọ̀ pé ọmọlé ni mí gbogbo ọ̀nà yẹn náà ni mo mọ̀. Lágbára Ọlọ́run a máa gbàdúrà yìí pé kí Ọlọ́run kó túbọ̀ bá wa ran ìjọba yìí lọ́wọ́. Àwa náà à ní sinmi lórí ẹ̀ náà ni jẹ́ pé báyìí wà ń bí ẹ̀ràn wa wá bí láti bá gómìnà jà ṣùgbọ́n a gbúdọ̀ ṣe wípé nǹkan tó bá jẹ́ tiwa ká má sọ̀rọ̀ lé lórí. So I will keep on pushing for all those roads tí mo ti sọ yẹn láàárín first
this year 2020 táwa yìí lágbára Ọlọ́run á bá wa ṣe. Adéjọ́npè Anthony Adéjọ́npè. Honorable. You say you have a question. Honorable. Yes, sir. Ẹ káàsán sá o. Ẹ káàsán Ògúnnáìkè Táíwò. Ẹ ǹlẹ́ sà, bá Honorable ẹ kú àtàárọ̀ o. Sorry o, Adéjọ́npè Tony, please give us some minutes. Let me take this question from Ògúnnáìkè Táíwò. Then you be the next person. So, Reverend. Ẹ kú iṣẹ́ sà, Honorable ẹ kú iṣẹ́ o. Yes, sir. A ti ń follow yín látàárọ̀, ẹ dẹ̀ kú iṣẹ́ ìlú, ẹ kú gbogbo ẹ̀. Yes, sir. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Àmín, sir. Little tèmi kọ̀ rí bẹ́ẹ̀ ni ẹ mention Aton Èrúwọ̀n road. Bẹ́ẹ̀ni. Ó dàbẹ́ ni pé one of these days accident ó wà rampant lórí títì yìí. Bẹ́ẹ̀ni. Then eré táwọn èèyàn wa gan sá lórí títì ó ti pọ̀ jù bíi méjì ṣojú mi ní between last month and this month. Bẹ́ẹ̀ni. So a fẹ́ kí ẹ túbọ̀ bá wa mount pressure Ọlọ́run á ràn yín lọ́wọ́ Ọlọ́run á fún yín ṣe. So kó túbọ̀ wà mú tọ́rébù. Mo rí pé táwọn èèyàn bá tẹ̀ fẹ́ lọ sí Ìjẹ̀bú-Igbó mọ́ Aton, in fact there was a time Odòṣèlú road yẹn la máa lọ ń gbà. Bẹ́ẹ̀ni. A máa já síta márùn-ún tá máa ẹ̀ṣẹ̀ máa líǹkì Aton mọ́ Ìjẹ̀bú-Igbó lọ́hùn. Bẹ́ẹ̀ni. So Ọlọ́run á fún yín ṣe títí tèmi kọ́ òpó concern tiwa níbi dẹ́nsà tí Ògìdì tẹ́ sọ yẹn náà. Bẹ́ẹ̀ni. Mo lọ kí lára àwọn èèyàn wa kan jọ Sunday mo ní láti bọ́ bàtà ẹsẹ̀ ni mo fi rìn gbanú omi. So tí mo dẹ̀ pé kò tọ̀nà tó kò bójú tó. So Ọlọ́run á fún yín ṣe Ọlọ́run á ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ni. Reverend ẹ ṣeun gan. Yes sir. Mo rí wípé ẹ̀yin náà rí bí ọ̀nà wa ṣe rí lágbára Ọlọ́run torí ẹ̀ ló jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ ọ̀nà ni Aton Èrúwọ̀n road yẹn the last 2 weeks tí mo bá commissioner sọ̀rọ̀ lọ sọ wípé wọ́n ti approve ẹ̀ wọ́n kàn wọ́n àwé ti kí wọ́n ní owó nílẹ̀ and mo dẹ̀ mọ̀ wípé lágbára Ọlọ́run ó ti di ṣíṣe nínú this budgetary year so àwa náà ní dákẹ́ ẹ ṣáà mọ̀ pé mi ò lè dédé gbé kíní kí n sọ pé mo fẹ́ lọ ṣe ọ̀nà ṣùgbọ́n a gbúdọ̀ máa tẹ̀ mọ́ àwọn gómìnà wa létí mo dẹ̀ mọ̀ wípé àwọn náà wọn ò ní jẹ́ gbàgbé wa nítorí àwa náà a ti ṣe nǹkan tó yẹ ká ṣe. Tony Adéjọ́npè, please unmute yourself. Hello. Tony Adéjọ́npè, unmute yourself. A máa tó pè yín sà ẹ jẹ́ kí Tony sáré béèrè ìbéèrè nítorí ó ti kọ́ pé òun ní ìbéèrè. Okay, yes. Okay. Ṣé mo ti wà free báyìí sir? Yes, you are free now. Okay, sir. Thank you so much, sir. I really appreciate this golden opportunity, at least making use of the IT aid láti lè get a feedback with our honourable. Ọlọ́run túbọ̀ máa ràn yín lọ́wọ́ sà. Ṣùgbọ́n ẹ máa permit mi, máa ní láti mix English, Yorùbá àti Ìjẹ̀bú díẹ̀díẹ̀ nínú conversation mi. Of course, I'm sure 100% that you are capable, sir. Sir, just as a recap, sir, mo listen nígbà tí ẹ itemize àwọn major roads tó wà nínú budget, about 5 of them for this legislative, for this appropriation year, and you mentioned about 5 of them. So, mo fẹ́ briefly suggest, just emphasize on one thing that you did not really talk much about the oversight function. Lórí àwọn ọ̀nà yẹn. Okay. The oversight function, because I'm being particular about oversight function because you are the chairman works committee, sir. Yes. Because, sir, for instance now, particularly, ọ̀nà tó wà láti, I don't know if it was part of the ọ̀nà tẹ́ dárúkọ, tó wà láti Ẹ̀pẹ́ garage tí Ìjẹ̀bú Ifẹ̀ mọ́ Ìtẹ̀lé, it cut across about 4 local government. But I think you were not audible at that time. Yes. And that road is a very economic, important road to the lives of our citizens so within that area. So I don't know how far you are doing with respect to our contribution in the budget. That's number 1. Then number 2, government, the assembly approved 250 billion naira of fees. Okay. So for the state government. Okay. I just want to ask a question, okay? Is it tied? Say over here, show us tied to project. Is it tied to project? And if it is tied to the project, what are the specific projects that 250 billion naira
approved loan from the assembly. Very good. Were titled. That's number 2. Then number 3, about the deal. Summarize it. When we were talking about our content share and few of other achievements, you didn't mention what you actually did with respect to COVID era Tawayi. Okay, COVID. COVID area. Okay. With respect to palliatives, in terms of mask, in terms of educating the public and the rest, because this is a pandemic that has been killing a lot of lives. So I want to know from your end, what have you done as our representative to alleviate the problem in here during this COVID area? Then finally, sir, looking at our constituency project here, of recent we have been able to see what, for instance, now Senator Leko Mustafa posted as our what he achieved here and there within this period, and some other members too of the legislative within our constituency, Ogun East. Of course, I understand the financial challenge very well, sir. Are there constituency project meant for our constituency within this financial year? Okay. Thank you, sir. Thank you, Mr. Tony. Thank you very much. More appreciate Igon. Number 1, on the oversight function, I don't want to really belabor us. But now we now talk on what we've done. Lori oversight function, I think there is no area, at least no senatorial district, Timothy visit on oversight function. There was a time I was in Aton to visit that, to check that route all through. My people in Aton can even, I came there, Nigba chairman, House Committee on Works, not as Honorable Fashua of Ijebu Notice. So, I can buy Lese Road. There was a time during January that I suggested to the governor that we need to do a palliative. And the governor graciously approved that palliative. On TB Otoyen, Matiwo Ikoto. The governor actually approved it, and as at that time it was Ogun State Public Works, Lower Shenga. So on oversight, I want to assure you that we are not taking it for granted. By July, first week, second week in July, I will not be able to sit in the office. I will be everywhere on oversight, just to make sure that our money is being spent very well. Then on 250 billion naira, let me just clear the air here. You all know the time we are now. You know that it's a very tough time, and we cannot allow government to be grounded. So, step out, got 250 billion. On your back, what we approved is the first tranche of 100 billion. And if you go into the budget, there is this 75 billion as part of funding for the present budget. So we already said, okay, the budget is approve 75 billion. So, and that's what we've just done. And this 100 billion is to make sure that the budget is achieved. So, I want to know budget it's meant to develop the whole state based on the approved budget. So, over to the next fiscal year, 250 yen, one year to padà wá pé ẹ wá o, eléyìí abẹ́ ṣe báyìí o, ẹ tún bá wa fún wa ní díẹ̀ nú ẹ̀. Èyí tí wọ́n lè náwó gan nísìnyí ní 100 tí ó wà nínú kíní yẹn. That is on that. On the COVID era, àjàkálẹ̀ àrùn kò ń ṣe nǹkan tí gbogbo wa máa sọ pé nǹkan báyìí la ṣe. I see it as being myopic when you start saying òṣìà rice fẹ́lẹ̀ yìí, òṣìà ẹran fẹ́lẹ̀ yìí. It's not myopic. It's just very, very. It's too small for you to be saying God Oshelele. But if you want me to talk on it, during the COVID era, the very first thing I did was trying to do sensitization. Sensitization, the first thing I do is mo try àti kọ́kọ́ sọ pé káwọn èèyàn wá lè máa rí, mo mọ̀ pé táwọn èèyàn bá ń lọ àtàn ọ̀ ìrú wọn máa rí, mo ṣe billboard síbẹ̀ láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé COVID yìí o,
òótọ́ ló jẹ́ o lẹ́yìn yẹn mo ṣe àwọn sanitizer kan èmi kàn jẹ́ ẹni tó jẹ́ pé mo jẹ́ ẹni tó jẹ́ pé ká máa pariwo lé gbogbo nǹkan tá a bá jọ ṣe ìgbà tí mo gbé sanitizer yẹn mo lọ sí local government mo pe àwọn health officer tó wà ń bẹ̀ mo donate ẹ̀ fún wọn níbẹ̀ and it was a bit a small ceremony as at that time. Then after yẹn I did some palliative to our people tó jẹ́ pé ká fún wọn lóúnjẹ ṣe gbogbo ẹ̀. Those are the things that we did during the COVID era. On the sensitization from town to town, I had to collaborate with the local government so that àwọn tó ń gbé kíní tó máa pariwo ẹ jọ̀ọ́ o ẹ fọwọ́ yín o gbogbo àwọn sensitization yẹn mo collaborate pẹ̀lú local government láti ṣe ìyẹn and láti gba mọ́tò pé kọ́ máa bá wa máa rìn kiri. On the constituency project from bóyá wọ́n ti fi constituency project sọ́dọ̀ wa for now for this fiscal year nothing yet but we are still expecting we are engaging the governor on it so that they will be able to approve some constituency project for us. So we are still waiting for that, but nothing yet as far as state assembly is concerned for now. So that is on that. Mo rí question kan tí Mr. Dapo Kehinde obviously by lórí legislation on legislation on Fulani herdsmen in our local government. When we want to do legislation, we cannot be specific like our local government is going to apply to all the area in the state. So, but I know there is something like this, Totishe, and there is another one on our table right now. There is one talking on invasion that has been passed by the 8th Assembly, and there is another one we are working on now. By the time we are through with it, there will be a law regulating the invasion of farmland by herdsmen. That one is on it. So, mo mọ̀ bóyá àwọn èèyàn wa wọ́n yìí ní ìbéèrè. Honorable. Yes. Ẹ káàsán. That's Mr. Baobaku Taiwo. Baobaku Taiwo, bẹ́ẹ̀ ni. Okay. Mo fẹ́ kí o question kan sí sir. Okay. Based on students, I mean youth, focus on youth. Ẹ sọ̀rọ̀ nípa àwọn nígbà bóyá tó bá fẹ́ gain admission sí institution àwọn nǹkan like that. Kí ni? I can't hear you again. Okay. Sorry. Hello. Mr. Taiwo, please repeat that question. I lost the audio. You said? I lost the audio. No, brother. Okay. Mo ní gẹ́gẹ́ bí honorable tó ń ṣojú wa ní Ìjẹ̀bú notice. Bẹ́ẹ̀ni. Mo ní kí ni àwọn agenda tí ẹ ní fún wa, our youths, our ọ̀dọ́ ní Ìjẹ̀bú notice. More especially, precisely, àwọn táyà pé àwa ní school àtàwọn táyà pé abẹ́ get admission ní school. Kí ni assistance tẹ ní fún wa precisely jẹ́ pé ẹ lè fi ràn wá lọ́wọ́ gẹ́gẹ́ bí àwọn ìlérí tí ẹ ṣe nígbà tí ẹ fẹ́ jáde láàrin nígbà àkọ́kọ́ ní 2015 àti ìgbà tẹ́ wá dé jáde ní 2019 tí Ọlọ́run gbà fún yín láti wọlé láti wà níbẹ̀ gẹ́gẹ́ bí. Gẹ́gẹ́ bí ọ̀dọ́ ṣe mọ̀ wípé èyí wù mí èyí ò wù ọ́ òun ni ọmọ ìyá méjì fi ń mẹ́ran láwo ẹlòmíì ó fẹ́ lọ skul tó bá jẹ́ tọ̀rọ̀ skul ni gbogbo àwọn èèyàn tó ti wá bá mi fún admission wọ́n lè sọ wípé mò ń kára mọ́ wípé tẹ́lẹ̀ bá fẹ́ wọ skul in fact mo lè ti torí ẹ̀ lọ ibì kan 10 times lórí ẹ̀. So if you have people that are seeking for admission in some places a lè so bẹ́ẹ̀ tí nǹkan tí màá kàn bẹ̀ ni pé kí a tó sọ wípé a fẹ́ máa push fún kí ní káwa náà kakọ́ kàwé wa o a rí wípé ńṣe ni a ti ní requirement láti ní admission a little push náà ló kàn máa need ìyẹn number one. Then very soon we'll be doing a small
a small push fún àwọn ọmọléèwé wa ṣùgbọ́n àwọn èèyàn tí a rí wípé à ń ṣe ní ọwọ́ wọn ó kù díẹ̀ kò tẹ́tí ni a fẹ́ make sure pé kíní yẹn dọ́dọ̀ ẹ̀ nítorí ẹni tó jẹ́ pé bàbá ẹ̀ nìsín ó ti kó owó fún láti ilé má tún gbowó tàbí ẹ̀dá àwọn èèyàn wa tó jẹ́ pé bàbá wọn ò lè sanwó school wọn nílẹ̀ torí ẹ̀ mo fẹ́ kí orílẹ̀-èdè kíní bẹ́ẹ̀ should be treated on one-on-one basis. On the youth, I'm always collaborating with the youth. I have some guys in the National Youth Council of Nigeria that we meet time to time. Nigeria, I belong there. So we meet from time to time. We discuss on ways of helping the youth. Okay. Then second question, mo fẹ́ tí o sì sir honourables. Okay. Only based on Ìṣọ̀yìn Akùnrin road. Ìṣọ̀yìn Akùnrin. Kí ni àwọn nǹkan tí ẹni fún wa ní area yẹn láti ṣe fún wa? Nítorí tábà ní ká wò ó, gbọ́ àwọn táìpù ta ní Ìṣọ̀yìn sí gbogbo wọn ló ti develop pothole tó ti ní. Then most of the èyí tó dùnú àwọn ọ̀nà yẹn wọ́n wà ọ̀tá ẹ̀ tó yẹ pé wọ́n at least kálẹ̀ ní pé wọn ò lè bá wa ṣe kọ́tà yẹn ó yẹ kó lè máa fún wa ní time to time grading tí a rò pé a ti rí bẹ́ẹ̀ yín sí ó ti over 8 years láti rí nǹkan bẹ́ẹ̀ gbẹ̀yìn ní ọ̀nà ìyá yẹn ó ti over 8 years kí ni àwọn ọkọ tí ẹ ní fún wa gẹ́gẹ́ bí aṣojú wa ní Abẹ́òkúta láti ṣe fún wa ní area bẹ́ẹ̀ sà. Ṣé rí Akure is like my second home. And àwọn Akure is a place that I really hold with high esteem. Mo mọ̀ wípé ọ̀nà wa náà kò dáa ṣùgbọ́n díẹ̀díẹ̀ náà la máa wá kọ́ mi a lè ṣe tán ní ọjọ́ kan náà. Ní party grading yẹn, I'm on it. I'm actually speaking with the local government chairman. Wípé kí grader wọn tí grader yẹn bá ti dáa because wọ́n ṣe àwọn ibìkan lọ́wọ́ so wọ́n tún grader yẹn ṣe lọ́wọ́ báyìí tó bá ti dáa kí ó dó di pé òjò bẹ̀rẹ̀ sí ní dunlẹ̀ àti ẹ̀kọ́kọ́ ṣe àwọn ibìkan orú Àkúrẹ́ yẹn if we can get a way of getting there it's a place I have in mind láti ṣiṣẹ́ lé lórí because ó ní àwọn ọ̀rọ̀ kan tí a ti jọ sọ kí èmi náà tó débẹ̀ mo ò dẹ̀ gbàgbé ṣùgbọ́n a rí i pé government is just a year government and mo ní lọ́kàn I will keep it in mind and mọ̀ pé by the time we will be speaking again bó o ju ẹyọkàn méjì ìwọ náà gan wà lè bá mi sọ pé ok honourable ti dé bí o ṣùgbọ́n kò tí tó so I will keep that in mind. gẹ́gẹ́ bí ẹni tó wà òkọ́ ṣe rí ní òun ló jẹ́ kí n tó ẹ̀ sincerely I'm getting in touch with you based on WhatsApp, Facebook and all other stuff láti get in touch with you but nǹkan tó yẹ kí n tó ẹ̀ máa bí was that mo ní àǹfààní láti máa wà lára àwọn yìí tó yẹ pé most of them wọn sọ pé ọ̀nà ìwé tó ní ká ṣiṣẹ́ fún gbà ẹ̀ gbàtẹ́lẹ̀ ṣe ṣe kíní gan àti gbọ́ ọ̀kan látọ̀jú ẹ̀ ẹ̀jọ̀ àti ìṣẹ́ ẹ̀ gbọ́ wọn náà wọn ọ̀tẹ́ pé kí lè gbọ́ fún láti ẹ̀mí àbí náà lè mọ ọ̀tẹ́ pé a lè fi ṣáì fún wọn when ẹ̀ bá challenge bẹ́ẹ̀. Thank you Mr. Taiwo ẹ jẹ́ ká fáwọn èèyàn mìíràn láàyè bẹ́ẹ̀ máa lórí pé wọn ti gbọ́ yẹn kò ń ṣe gbogbo wa náà ni bóyá ká ṣọwọ́ fúnra lọ́dọ̀ ẹ̀ ṣùgbọ́n ìta bá lè ṣe tó máa jẹ́ àǹfààní fún gbogbo wa òun ni mo wò yí pé a gbọ́dọ̀ tẹra mọ́ kò sí bá ṣe ní ṣe fúnra wa ní kọ̀ọ̀kan náà ṣùgbọ́n èyí tó máa jẹ́ àǹfààní fún gbogbo wa òun ni a máa gbájúmọ́ dáadáa èyí tó bá jẹ́ pé ọ̀nà wọn ni ẹ nǹkan tó jẹ́ pé àlejò máa pàdé a máa ṣe yẹn ni. Hello, sir. Hello. Mo ń gbọ́ o. Ẹ kúrọ̀lẹ́, sir. Mr. Sheriff. Sir, ẹ kúrọ̀lẹ́, sir. Mo ń gbọ́, sir. Yes, sir. Ẹ kú iṣẹ́ náà, sir. Yes, sir. Yes, sir. Ọlọ́run àti ọmọ àrùn yín lọ́wọ́, sir. Àmín, sir. Yes, sir. Orúkọ tèmi ni Sheriff láti ìlú Òdòlémùrẹ̀. Òdòlémùrẹ̀, okay, that's Àkúrẹ́. Bẹ́ẹ̀ni, sir. Mo fẹ́ sọ̀rọ̀ basically on roads. Ní Àkúrẹ́ ọdún ẹni tó sọ̀rọ̀ last ó ti sọ àwọn kankan tó relate mọ́ àwọn ọ̀nà ibẹ̀ yẹn ẹ jọ̀ọ́ sà mo kàn fẹ́ sọ àwọn kan fún yín gbogbo àwọn kan tó bá tẹ́ bá lè ṣe ní
agbára yín lórí àwọn ọ̀nà akùnrin ìyẹn especially yẹn pé ọ̀nà kan wà níwájú post office tẹ́bá mọ̀ tó lead sí akùnrin yes tó lead sí òdélé ọ̀rùn ẹ̀ òdélé ọdún spaces ọ̀nà náà ló link sí òkè lápẹ́ ni àti tẹ́bá wo ọ̀nà yẹn sà gbogbo ìlú tá à ń sọ yìí sà ọdún òde 16 ladies hello sà ṣẹ́ ń gbọ́ mi sà. mo ń gbọ́ o. ọdún náà mo ní tẹ́bá wo àwọn ìlú tá à ń sọ yìí ọ̀nà tí ó link wọ ọ̀nà yẹn náà I think they are true. Ọ̀nà yẹn iwájú post office yẹn àti tí yẹn bá tún bọ̀ láti ọ̀nà Ìmúṣin. Bẹ́ẹ̀ni. Ló ti wọ̀ ẹni tẹ́ bá wo gba àwọn ọ̀nà tí mò ń sọ yìí sà ẹ rí i pé they are not good and tí ò bá sí ọ̀nà fún ìlú ṣe mọ̀ pé wọ́n máa affect development ìlú. Bẹ́ẹ̀ni. Ẹni tó yẹ kó wá láti tàbí àwọn fẹ́ kọ́lé wọ́n fẹ́ ralẹ̀ tó nǹkan àwọn nǹkan tó lè mú ìlú develop they will not come simply because sọ́mọ̀ pé wọn ò ní ọ̀nà. Ṣètìlá and secondly tí advantage ọ̀nà yẹn ni wípé for security reasons tíyàn bá pẹ́ níta lásán wọlé tó bá ti ń di 6:37 tó bá fẹ́ wọ ọ̀nà yẹn ó dangerous ó léwu nítorí because anything can happen ṣe understand tí ọlọ́run má jẹ́ ká rí wàhálà lóòótọ́ kò sí wàhálà lọ́nà ọbẹ̀ àmọ́ ọlọ́run jẹ́ ká rí ọlọ́run kì í sọ̀kalẹ̀ ràn lọ́wọ́ náà ṣe understand mo fi ń sọ wípé ẹ jọ̀ọ́ gbogbo nǹkan tẹ́ bá nípa àti agbára ní àwọn ọ̀nà yẹn ó ṣeé ṣe kẹ́ má lè ṣe to your own taste or kó má come up to your own taste or to our own taste at the same time. She understand to our own taste, but nevertheless, gbogbo nǹkan tẹ́ bá lè ṣe just to make those roads as a bit comfortable for people to walk. She understand. So àwọn kan tó ń bẹ sọ Mr. Okewo, ẹ jẹ́ kí sáré dáhùn ọ̀rọ̀ tó sáré sọ yẹn. Ní ọ̀rọ̀ tẹ́ sọ màá ṣiṣẹ́ lé lórí mo dẹ̀ ti rí question méjì kan wọ́n sọ̀rọ̀ lórí bursary àti ìbáṣepọ̀ tó wà láàrin House of Assembly àti local government chairman. Number one lórí bursary state government máa ń fún àwọn èèyàn ní bursary ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta ó dàbí pé wọ́n ti ṣe láàrin ọdún kan yìí. Tí Ọlọ́run bá ṣe tí owó bá wà ńlẹ̀ kò ṣe nǹkan tó yọ House of Assembly náà lẹ̀ láti sọ pé ó bó tẹ̀ ju ẹnìkan èèyàn méjì kò tiẹ̀ sọ pé òkè wá gbà o bursary kò ń ṣe pé gbà tó bá sọ pé gbogbo ọmọ school ló máa fún bó jẹ́ ẹni 10 lágbára ẹ̀ kó wàá ṣe tẹ̀tẹ̀ bá wò gẹ́gẹ́ bí nǹkan tí ó ti kọ àwa náà ti san owó iléèwé ọmọ bíi ọmọ 10 láàárín ọdún kan yìí. Then the second one ni wọ́n ní ìfigagbága máa ń wà láàárín House of Assembly àti local government chairman. Mo rí ìbéèrè yẹn ní ìbàyí ìyẹn gangan lèmi ti ṣiṣẹ́ lé lórí wípé nínú eléyìí ò kí ìdàgbàsókè kó lè wà ní Ìjẹ̀bú North East a gbúdọ̀ tún máa bára wa jà ìgbà táwa ń bára wa jà lẹ́nìkan máa gbé sókè lẹ́nìkan máa gbé sílẹ̀ gbogbo àwọn èèyàn wa tí wọ́n mọ bí ìjọba ilé ìṣe ń lọ wọ́n mọ̀ wípé èmi àti ẹni tó wà ń bẹ̀ gẹ́gẹ́ bí local government caretaker chairman mo ní ìfọwọ́sowọ́pọ̀ gidi pẹ̀lú ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo kọ́ sọ nígbà COVID yẹn ṣe ló máa dàbí pé ẹ ní mọ ìyàtọ̀ ẹ bá wo ìkíní nígbà tí mo máa kó sanitizer lọ fún wọn local government chairman ni mo pè tí mo dẹ̀ pé gbogbo àwọn health officer tí mo present ẹ̀ fún wọn nípa pé ká máa sanitize ká máa sensitize àwọn èèyàn kó máa lọ from town to local government chairman mo pè pé kí la lè jọ ṣe papọ̀ níṣẹ́ la jọ ń ṣe nǹkan papọ̀ ọ̀tún wọ òsì wẹ ọ̀tún ọwọ́ fi mọ àìmọye nǹkan tó jẹ́ pé project yẹ pé tó bá ti rí eléyìí ò dá tó government chairman báwo la máa ṣe ṣe òun náà dẹ̀ jókòó àjọ wo gẹ́gẹ́ bí ìwọ̀n tí nǹkan tó wà lọ́wọ́ wa sáré ṣe. Mr. Okewo ẹ̀bẹ̀ ìbéèrè yín mo fẹ́ ká parí kíní by 5:20. Okay, sir. Ẹ káàsán ẹ kú iṣẹ́ takuntakun náà. Yes, sir. First and foremost, I need just to commend you for a job well done. Thank you, my brother. As part of the legislation and your oversight function, the legislation aspect is your primary assignment, which I see as just 35 days in office. Ethical sponsor 8B. Yes. While you yourself, you have already moved some amendments, and the major amendment is our public works. Yes. If our public works can really come into reality, I believe all potholes, all palliative can be done. But mo kàn fẹ́ kí n pé ẹ kú iṣẹ́ náà ṣùgbọ́n ẹ jọ̀wọ́ ẹ bá wa pa àwọn local government chairman wa nípa. Most of all those items listed here, they are not the real functions of legislative business.
But due to some lapses in our grassroots local government, the deficiency of the executive, legislative nothing coming. Because I've seen some of your oversight. I do follow the House proceeding. Pàápàá jùlọ tí mo jẹ́ olùgbaninímọ̀ràn nípa ètò òfin níjọba ní ilé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Èkó bíbáyìí. I still follow the House proceeding of Ogun State as well. I can see you have done a lot, but please kindly talk to the local government areas. Gangan, oníṣẹ́ láti ṣe. They are caretaker, but they still need to do some things. Ẹ ṣé gan Ọlọ́run máa fún yín ṣe òkè lẹ́ máa lọ. That is noted, sir. Ẹ ṣeun gan. Ẹ jọ̀ọ́, ta ló tún ní ìbéèrè? Ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ kúrọ̀lẹ́ sà o. Orúkọ mi ni Ọ̀túnbánjọ Emmanuel. Bẹ́ẹ̀ni sà. MC Shibambo from Akunre. Oh, MC Shibambo. Ẹ ṣeun ọjọ́. Present. Ẹ ṣeun gan. Ẹ ṣeun ọjọ́. Yes, I really want to commend your efforts, sir. Sincerely, I'm not at home, but you know, I am so boastful and so proud of you anywhere I am, and I'm so proud to be from Ogun, Ijebu Northeast local government. Àwọn ará mi lákùnrin wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ tí ó yẹ kí n sọ, but I just want to commend your effort. Really, I want to commend your effort, and I'm proud of you, sir. I want you to keep the good work, and God will continue to enhance. Thank you very much, sir. Thank you, sir. Mr. Adedeji. Hello, sir. Ẹ jọ̀ọ́ sà, ẹ sáré fún mi ní ìṣẹ́jú tó tún padà wá. Mo fẹ́ sáré dáhùn àwọn ìbéèrè kan tó fi ṣọwọ́ síbí. Mr. Adedeji Daudu, what are you doing to draw the attention of the state government to our local government? I discovered that it's during local political campaign that we tend to see them. That's what I've said in my presentation. We are trying to lobby as much as possible. That make sure what is due to us is right. We rightly get it. Ní tó bá jẹ́ pé bíi ti tẹ́lẹ̀ ni, tó bá jẹ́ pé akitiyan ìgbà tó ń pín ilé ìwé yẹn tá rí mẹ́fà ń bẹ̀ yẹn, bóyá tá bá ṣakitiyan, bóyá wọ́n kàn lè wò pé local government ti wá. Wọ́n lè wò pé local government ti wá yẹn pé kọ́ sì ti wá, ṣùgbọ́n àní jẹ́ kí wọ́n sì ti wá. We will keep drawing their attention. We'll keep drawing their attention to it, and lágbára Ọlọ́run will be better for it on the long run. Then lórí the next one, Dr. TK, lifting on ban on religious gathering and worship centers. Ṣeré lèyí, èmi ò ń ṣe expert lórí health. The NCDC, they are experts. They should be able to advise very well, and I'm very sure it's based on their advice that all these ease of lockdown will be done. So here, we will just be looking at the event and make sure that we follow wise directive. So it's for the. From Femi Bisoye, I really appreciate your excellent performance, and many people already ask a lot of questions. My own question is, you are helping us. Please, how can we help you too? Okay? Please, how can we help you too? We don't need to expect from you alone. And what do you want from us too? Please, from my people who actually want you to continue to support me, please, if there is any area that you know, I can't know it all. I can't do it all. If there is any area you want me to improve, you can as well just send me an SMS. You can as well send me a WhatsApp message or drop a letter for me in the constituency office. It will be up by June ending for me to improve. It is when I get out of this place and I'm proud to say these are what I can achieve. That's when I'll be able to stand tall for you. Please. Oscar. Hello, sir. Hello. Okay, Hello. let me take, yes, sir. Hello. Hello, sir. Hello. Ẹ káàsán. Ẹ káàsán, sir. Hello. Mo orúkọ nǹkan tẹ́ fi ṣe kí ní 897-919-8387 ni mo ń wò bí o. Sorry, Táyà Adénáìkè ló ń sọ̀rọ̀. Okay, sir. Adénáìkè from Eriwu Akure. Eriwu Àwọn ilé wa jí gbòó lé ní àtọ́lá o.
Akunre. Okay, sir. Yes. Okay. Actually, mi bẹ̀rẹ̀ láti mi bá yín bẹ̀rẹ̀ nígbà tí bẹ̀rẹ̀ program yẹn. So mo gba question ni mo wọlé. But àwọn ará mi láti Akunre, I'm really happy that àwọn ará Akunre, they are really following you. And I believe you can see that. Yes, sir. We are solidly behind you from Akunre. Because gbogbo tí mo fẹ́ sọ wọ́n ti sọ, but nǹkan tí mo fẹ́ béèrè ni pé gbogbo question tí gbogbo scorecard tí highlight kémi tó dé, how can we get that to go about it? To Tamashe to preview it. Yes. At least we can I will know what you have done. immediately I'm through from here. Within the next 30 minutes, I will send it on most of the platform. TJ will notice me. Then I'll send it on WhatsApp me. So you will see the presentation. Then if anybody has any other question on it, only text me or send the WhatsApp message to me. Okay. Hello, sir. So I don't need to go over the questions again. They no have done it all. Thank you, sir. Thank you. All right, sir. Hello, sir. Hello. Agami, sir. Ẹ kúrọ̀lẹ́ sá o. Ẹ kú iṣẹ́ ìlú o. Mr. Fashola. Yes, sir. Àbí Honorable Fashola, ẹ má bínú sí mi o. Honorable wa. Hello, dear boss, sir. Mo jẹ́ rójú yẹn ni. Yes, sir. Mo fẹ́ kí n pé ẹ kú iṣẹ́ ìlú o. Ẹ ṣeun gan sir. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Àmín sir. Ìgbà tí ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ nípa àwọn road maintenance tí jí dìde padà. Bẹ́ẹ̀ni. Ẹ sọ pé bóyá wọ́n ti ṣiṣẹ́ ní ọ̀nà Àtàn sometimes ago. And now ọ̀nà yẹn wọ́n tẹ̀ tí wá approve ẹ̀ sìn. Ọlọ́run á lè ran ìjọba lọ́wọ́ kan lè bá wa ṣe. Bẹ́ẹ̀ni. Ṣẹ̀wárẹ̀ tí mo fẹ́ sọ tó jẹ́ kókó gangan ni pé ṣẹ̀wọ̀n pé ọ̀nà kan náà wà tó gba Ìmọ̀kù kọjá lọ sí Àtàn. Èmi believe pé àwọn road maintenance yẹn náà ó yẹ kí wọ́n bá wa kán ṣiṣẹ́ dé Ìjẹ̀bú náà tí wọ́n bá wa maintain irú ọ̀nà yẹn náà. Ìjọba ti ṣe fún wa, ó dẹ̀ kù sí wa lọ́wọ́ ká máa maintain ẹ̀ kó lè ṣe lò fún wa dáadáa. Bàbá kan filẹ̀ tó bóyá ń bàjẹ́ díẹ̀díẹ̀ tábà tètè máa ṣàwọn ibi tó bàjẹ́ náà máa bàjẹ́ lọ ju bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ni. Ṣèmi wò pé tẹ bá lè bá wa lobby government at state level kí àwọn maintenance agency yẹn náà kan ṣiṣẹ́ dé orú bẹ̀ yẹn. Ó ń bàjẹ́ níbi odò ibi tó ti ń pẹran látàn yẹn gbogbo bẹ̀ yẹn ti fẹ́ bàjẹ́ tán. Mọ́tò méjì ò lè pàdé ń bẹ̀rẹ̀ sí. Ọ̀nà tó wá láti Tamárùn wá sátán. Bẹ́ẹ̀ni sà, kan bá wa maintain àwọn ibi tó bàjẹ́ ń bẹ̀ kan bá wa túnṣe sódà tá lè ṣe rìn níbi lọ́wọ́ náà yẹn náà bẹ́ẹ̀ náà ti bàjẹ́ gan. Okay. So ẹ bá sọ fún àwọn road maintenance agency yẹn náà kan bá wa ṣe níbẹ̀ tó rárí pé wọ́n ṣiṣẹ́ ń Ìjẹ̀bú Òde báyìí sí gbogbo sáìdì òkè ajé yẹn wọ́n ṣiṣẹ́ lọ ń bẹ̀. Ọ̀tíṣẹ́ náà bá extend dé Ìjẹ̀bú náà ti kò sí kan tó bá di bẹ́ẹ̀ sà. We are part of Ogun State. So ìyẹn náà ni mo ní kí n sọ fún yín sá ẹ ṣe kan sá o. Mo rí question kan láti ibà yìí látọ̀dọ̀ Mr. Ọpẹ́mípọ̀ Adélájà talking about ọ̀nà márùn-ún tá a mention. Wọ́n sọ̀rọ̀ lórí Ìrẹ̀wọ̀n road ọ̀nà Ìrẹ̀wọ̀n pẹ̀lú tó bá jẹ́ bóyá ìjọ ìwà late ọ̀nà Ìrẹ̀wọ̀n yẹn ó pẹ̀lú Ìrẹ̀wọ̀n Odòyàntà road ó pẹ̀lú ọ̀nà márùn-ún yẹn. Okay. Ẹ jọ̀ọ́ máa tèkì question méjì sí ká má bàa dá àwọn èèyàn wá dúró torí. Ok, ṣé mo lè sọ̀rọ̀? Bẹ́ẹ̀ni sà, ọ̀gá mi Legacy. Ẹ kú iṣẹ́ ìlú. Yes sir. Abíọ́dún Oyèlájà FCA lórúkọ tèmi. Welcome sir. Legacy ni everybody mọ̀ bí sí. Mo jẹ́ ọmọ bíbí inú ìlú Àkúrẹ́. Bẹ́ẹ̀ni. Ìjẹ̀bú. To start with, inú mi dùn láti gbọ́ wípé honourable pé ẹ ní ìlú Àkúrẹ́ nínú and mo gbàdúrà pé k'Ọlọ́run jẹ́ kí ẹ continue láti máa ní. Àmín. And then bí a ṣe sọ tẹ́lẹ̀ ẹ rántí pé mo sọ wípé bá a ṣe bá a máa sọ̀rọ̀ I'm also available. Yes. In any way to help you to succeed in your endeavor. And now, one of the things tí mo ti sọ tẹ́lẹ̀, tí àwọn èèyàn mi ti sọ tẹ́lẹ̀, mo fẹ́ try láti sọ̀rọ̀ sí dáadáa again. That's nípa the infrastructural development of our land. Please, ẹ má fi ṣe nǹkan tó jẹ́ wípé nǹkan tó wà lẹ́yìn. Ẹ make sure pé
Akure not benefit from all these political things the Oyeki local government issue, because over the years, could think of what's happening. Then number 2, our women in Akure, you know, the Yawano. So we will be happy if you have a program for them. For now, near Akure, we have a group, a formidable group of our women, which is Akure Home Women Intervention Group. That group is very, very formidable. And Inua Teba come to their aid. Because what we are doing at the moment is at the community level. Like, okay, we support them, we help them, but we want a situation whereby they will be supported at the local government, the state, the local government level, the state government level, and the federal level. So they are dear to our heart, because I want Yawa and I want the local do. So to the end, okay, as a group, as a group. Those are the 2 questions. Number 1, the infrastructural development of my town, and then the what you want to do for our women. Okay. For Akure, I know that Mr. Legacy, because other people can stick to Legacy to man you will agree with me that Tabansoro Akure, I'm too very, very close to the place. I told people that it happened to be my second home. But Tabansoro pe kini a fẹ́ ṣe fún Akure, pé Akure ti benefit. They have noticed this dispensation. We've tried to correct some part of that. That you can testify to, that we are trying to correct, so that there will be fairness in all those things. For the Awig is a group that I know very well, and we are trying to plan something for them. But in planning something for them is something that I should plan for the women throughout the constituency. Because we have a couple of associations like that across. So, but I'll definitely get in touch with Awig and let's see what we can do together. We can talk after this. Though Momo, our coordinator Awig, so we can actually talk. And I want to thank you for the support. I want to thank everybody for the support. So I'll take one more question. One more question. So to recap, I'm very, very, very happy that we are able to make this one a reality. Mo dúpẹ́ gan ni, ẹ ṣeun gan ni, because ìgbà tí mò ń plan kínní mò ń wò pé ṣé àwọn èèyàn máa lè join ṣá, ṣùgbọ́n àwọn èèyàn tí mo rí níbí, mo rí leader mi Honorable Odúfọwọ́kàn, Chief Odúfọwọ́kàn, mo rí wọn bí. A lot of people, àwọn èèyàn jàǹkàn ni mo rí ní orí ìbà ẹ ṣeun gan, ó ṣó ìfẹ́ tí a ní sí ìlú tí a ti wá. Lágbára Ọlọ́run á máa dúró tì wá. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí Ìjẹ̀bú North East kó lọ sókè. Bá ṣe ń kúrò nínú meeting yìí, tá bá rí any other thing tí ẹ fẹ́ kí n mọ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ tètè send ẹ̀ sí mi. Honorable Odeneye, thank you so much for taking out your time. I thank everybody, my people from Ìjẹ̀bú North East Forum. Thank you so much. Àwọn baálẹ̀ wa, kábíyèsí wa tí wọ́n wà ń bí, ẹ ṣeun gan ni. Mo appreciate ẹ̀yin bàbá ẹ̀yin má jẹ́ ó bàjẹ́, ẹ ṣeun gan. Ẹ jọ̀ọ́ ẹ má fi mí lẹ̀ o, àjọ máa ṣe ni o. And I will let us know tí bá ti kúrò bí nìsín, màá send the presentation yẹn sí orí àwọn platform. So and I will let us know when next we'll be meeting. Ẹ má jẹ́ ká dúró dé ìgbà yẹn ká tó tún béèrè àwọn ìbéèrè wa. Thank you so much. I appreciate.
mo fẹ́ kí ẹnìkan kọ́ fún wa ní àdúrà ìparí ọ fún wa ládùúrà ìparí ẹni tí Ọlọ́run bá mí sínú kó fún wa ládùúrà ìparí mo fẹ́ kí bàbá wa tí mò ń wò yìí mo kàn rántí mo orúkọ wọn ní ìbà ẹni àwọn náà lo Galaxy J7 Star Pastor Reverend Ogunaike. If Reverend Ogunaike is still there, please give us the closing prayer. Okay. The Reverend Ogunaike is no more there. Mr. Okeowo, can you please give us? John. Mr. Okeowo, please give us closing prayer. I can't hear. Amen. Thank you. Okay, well, you're going to appreciate. See you some other time. Bye-bye.